Ìgbàgbọ́ Yorùbá lètò tó yẹ kí a gbọ́. Ìgbàgbọ́ Yorùbá lètò tó yẹ kí a gbọ́. Ètò tó ń sọ nípa àṣà àti ìṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Oòduà ẹ súnmọ́ bí kẹwọ́n gbàlàyé ọ̀rọ̀. Látẹnu Kọ́lá Ọlátúnjí lẹ ó ti máa gbọ́. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye ẹ jẹ́ ká máa gbọ́. Kọ́lá Ọlátúnjí lolóòtú ètò Ìgbàgbọ́ Yorùbá. Ọmọ wọn lójúde láẹsẹ̀ Ìkírun Àgùnbẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ yan bí lólú. Ọmọ ogun ló sàn ọmọ olè lóru. Olè tí ń káṣọ kẹrù kọ́ o. Olè tí ń gbóbìnrin ẹni. Gbóbìnrin ẹni. Gbóbìnrin ò ṣe ròdòròdò bí òlẹ́dàn lọ́rùn wọn ò nífẹ̀ẹ́. Ọmọ ojú ọ̀rọ̀ ò jẹ́sẹ̀ ẹyẹ ó tó mi. Ẹlẹ́gìrì kò jó mi ọba ó tòrò. Ó yá Ìgbàgbọ́ Yorùbá. Ètò tó yẹ kí a gbọ́. Ìgbàgbọ́ Yorùbá. Ètò tó yẹ kí a gbọ́. Ètò tó ń sọ nípa àṣà àti ìṣe nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Oòduà ẹ súnmọ́ bí kẹwọ́n gbàlàyé ọ̀rọ̀. Látẹnu Kọ́lá Ọlátúnjí lẹ ó ti máa gbọ́. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye ẹ jẹ́ ká máa gbọ́. Ìgbín kì í rálànú, gbogbo ọ̀tá rẹ̀ ò ní rálànú. Ààrẹ Kọ́lá Ọlátúnjí ló kọ tèmi ọmọ olójìlẹsẹ̀ ń kírun àgùnbẹ́ onílé òbí kókébà náà kóyán lé bàbá tóbi lọ́mọ gbàlódé náà roka àkókò ikú akóyánu lórí bá ṣe bẹ́ẹ̀ kọkà yóò dìyọnu ní. Ẹ kú dédé wòye gbogbo tẹ́ ti ń gbọ́ mi. Ẹ káàsán gbogbo tó jẹ́ pé ọ̀sán lẹ wà. Ẹ káàárọ̀ gbogbo tó jẹ́ pé ẹ̀yin iṣẹ́ ìjí ni. Ẹ káalẹ́ gbogbo tẹ́yin tí ń jẹun alẹ́ báyìí. Ará Amẹ́ríkà, ará London, ará UK, ará Asia, ará Africa. Èmi náà ni o, èmi náà sì kọ́ Ọlọ́run ọba ni o. Ààrẹ Kọ́lá Ọlátúnjí táwọn èèyàn mọ̀ sí Ìgbàgbọ́ Yorùbá. Gbọ́ mi fẹ́ kó gbọ́ mi, kó tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó gbọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro táyé tí ẹ̀dá ń kò nílé ayé. Ẹ̀dá ò mọ̀dí rẹ̀, wọ́n rò páyé kan wà rí, kó kàn ìwà ṣáá. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ẹgbàágbèje ẹ̀mí ń gbénú afẹ́fẹ́ tí wọ́n rí tí wọ́n rí ọ. Ẹni tó sì wẹ́jú ńlẹ̀ rúmbà. Tọ́lọ́run bá ṣí ojú kálukú tó rí gbogbo àwọn ìran ẹ̀dá tọ́lọ́run dá. The creatures of Almighty God on the land. Tó bá láǹfààní àti rí ni ọ mọ̀ ẹ̀rù bà ọ́. Gbogbo àwọn wọ̀nyí náà ń ṣiṣẹ́ nú ayé tí wọ́n sì ń fògo wọ́n fi ìfọ́lọ́wọ́n ọba. Gbogbo ọmọ kóòtù òjìrè tó ń sálà tó ń láǹfààní àti gbọ́ mi. Ìgbàgbọ́ Yorùbá yín náà lẹ́ ń gbọ́ yìí o. Ìgbàgbọ́ Yorùbá lórí ìràwọ̀ ẹ̀dá lọ wádìí ìràwọ̀ rẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún wa lórí àwọn èèwọ̀ ìràwọ̀ náà. Nínú àwọn fídíò tí mo ti ṣe, mo ṣàlàyé àwọn tó wà nínú àwọ̀ tó jẹ́ ìràwọ̀ náà. Tó bá jẹ́ Leo ní ọ́, tó bá jẹ́ Aries ní ọ́, Leo, Aries àti Sagittarius. Ìràwọ̀ náà àti ìràwọ̀ omi wọn máa fẹ́ràn ara wọn níbẹ̀rẹ̀ ọjọ́. Àmọ́ gbogbo oore tí wọ́n bá ṣe fúnra wọn ẹkún nígbẹ̀yìn ẹ̀ lọ wádìí ẹ̀ dáadáa. Ó di méjì. Gbogbo ìràwọ̀ náà pátápátá. Ìmọ́lẹ̀ nìyí o, alásìkò nìyí. Tík tó bá jẹ́ràwọ̀ náà tí wọ́n jẹ́ràwọ̀ mi gbàgbé ọ padà kábàámọ̀ ni. Torí the more tó bá ti ń grow tó ń dàgbànú ayé bẹ́ẹ̀ ni ìràwọ̀ rẹ ní ó mọ ìràwọ̀ rẹ sí ìràwọ̀ náà. Ìràwọ̀ afẹ́fẹ́ ló lè gbé ìràwọ̀ náà gòkè o tó fi do gbàràwọ̀ rẹ̀ dọjọ́ alẹ́. Ìràwọ̀ náà ọ̀pọ̀lọpọ̀ wọn a máa lásìkò tí wọ́n lówó owó kówó jọ owó kọ́rọ̀ jọ. Tó bá ti pé age 50 to 55 ìràwọ̀ yóò mọ lọlẹ̀. Àwọn ìran dúkìá tó kójọ ó mọ parun. Ayé kọ́ ní sí ọ́, òun sà sí ọ́. Lọ wọnú àwọn ìyàwó rẹ̀. Èwo ìnáwó mínú wọn.
ìwọ̀nba tá a lò ká lò pẹ̀lú rọrùn kí ìṣòro má ju ìdẹ̀ra lọ. ìràwọ̀ afẹ́fẹ́ ló dáa fún àwọ̀ náà o. bákan náà ìràwọ̀ náà ẹ má máa jáde lóru gànjọ́. ètò tó ń kọ́ni lọ́gbọ́n kọ́ni lóye ẹ jẹ́ ká máa gbọ́.